Ààrẹ láti ìjọ the Christ Redeemed Cherubim and Seraphim Church. Ẹ̀ ń gbọ́ mi láti iléeṣẹ́ ọba FM 100.0. For prayer and counseling, ẹ pè mí sórí 081 46 28 86 88. For prayer and counseling, call me on this number 081 46 28 86 88. And probably it is possible that you don't want to call, maybe because you don't want to talk to me directly, and you wish to discuss one or two things with me. You can WhatsApp me or message me on 080 2325 3863. Once more, 080 2325 3863. What am I here to discuss this morning? The topic I want to discuss with you this morning is your rewards if you were not reproduced for God. Your rewards if you were not reproduced for God. Hebrews chapter 10 verse 38 says, "Now the just shall live by faith. But if any man draw back, my soul shall have no pleasure in him." Hebrews chapter 10 verse 38. Ṣùgbọ́n olódodo ni yóò yè nípa ìgbàgbọ́, ṣùgbọ́n bí ó bá fà sẹ́yìn, ọkàn mi kò ní inú dídùn sí i. Ohun tí ibẹ̀ yẹn ń sọ fún wa òun ni wípé as a righteous being, you just don't have to draw yourself back from God. You have to always seek the Spirit of God, the power of God, for you to be able to attain the goal and the visions of God. But if you are trying to set yourself back, maybe because of the things of this world, maybe because of the fact that you need money, and you are trying to backsliding from the way of God, what that place is telling us is that the soul of God will not be pleased unto you, which simply means that you will not have pleasure in the presence of the Lord. Ohun tí mò ń sọ ni wípé gẹ́gẹ́ bí olódodo tí o ti ń lọ nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, ohunkóhun kò gbọdọ̀ fà ọ́ sẹ́yìn kó nínú ìrìn àjò ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Bí o bá rí ohun kan bó ti wò ó mọ, tí o bá jẹ́ kó fà ọ́ sẹ́yìn nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí pẹ̀lú Ọlọ́run, ohun tí ibẹ̀ yẹn ń sọ ni wípé inú Ọlọ́run ò ní lo ìṣẹ́jú kan láti fi dùn sí ọ, torí ní gbogbo ìgbà ìwà máa bá ìbínú Ọlọ́run pàdé. Then my question now is that what that has been happening unto you right now, that you think it's a spiritual force. Don't you think that probably it might be because of the fact that in one way to the other you have been moving against God? Ohun tí mò ń sọ ni wípé gbogbo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí o wá lérò bẹ́ẹ̀ ni wípé bóyá ogun ayé ni tàbí àwọn ènìyàn kan ló ń bẹ ní kọ̀kọ̀ tó ń ta ọfà sí ọ. Ìwọ oṣù wa máa wọ nípa nǹkan tí Hebrews chapter 10:38 yẹn sọ wípé nítorí ó ṣe ń ṣe kí o ti yípo nínú òfin àti ìlànà Ọlọ́run. Because if someone is not reproducing for God, it means that that person is operating under the flesh of God, under the lust of the flesh. Ohun tí ìbùn sọ ní pé bí ènìyàn bá so èso fún Ọlọ́run, ó túmọ̀ sí ipò nítorí yẹn ó ti ń ṣiṣẹ́ ní lábẹ́ ẹ̀mí ẹran ara. Ó ti ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀mí ẹran ara gẹ́gẹ́ bí nǹkan tí ìwé Galatians chapter 5 verse 16 to 17 tó sọ fún wa. Galatians chapter 5 verse 16 to 17. Ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Nítorí tí ara ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lòdì sí ẹ̀mí, àti ẹ̀mí lòdì sí ara, àwọn wọ̀nyí sì lòdì sí ara wọn, kí ẹ má baà lè ṣe ohun tí ẹ̀mí fẹ́. This I say then, walk in the spirit, and ye shall not fulfill the lust of the flesh. For the flesh lusteth against the spirit, and the spirit against the flesh. And these are contrary the one to the other, so that ye cannot do the things that ye would. If I'm communicating, shout a big hallelujah. And if you are even operating under the lust of the flesh, that will not be profitable unto you. If you are operating under the law of the flesh, it will not be profitable unto you. Ohun tí mo ń sọ ni pé bí o bá ń so èso, tí o bá ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀mí ti ara,
kò sí èrè kan pàtó tí o lè rí gbà. Òun ni ìwé John chapter 6 verse 63 sọ. John chapter 6 verse 63 tó sọ fún wa. Ẹ̀mí ní sọ ní di ààyè, àwa kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni ìyè sì ni. It is the spirit that quickeneth, the flesh profiting nothing. The words that I speak unto you, they are spirit and they are life. What that place is saying is that if you are operating under the lust of flesh, nothing that will profit you. That lust of flesh will not profit you nothing. But what I am telling you this morning, it is the word of the Spirit, and any word of the Spirit, it is life. If I'm communicating, shout a big hallelujah. And I decree unto your life this morning, as you are listening to me, that the Spirit of God you need for you to be able to live, not to be able to be operating under the lust of flesh, shall be given unto you this morning in the name of Jesus Christ. And I want you to know this, that you might have been working to reproduce for God, but rather for the world. These are the works of the flesh, probably under which you might have been operating. Ohun tí mò ń sọ ni wípé ní tòótọ́ o ti lè máa ṣiṣẹ́ kó máa so èso fún Ọlọ́run. Ìdí tó ṣe ń ṣiṣẹ́ tí o ṣe so èso fún Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, òun nítorí o ti ṣiṣẹ́ ní abẹ́ ara, àti wípé àwọn iṣẹ́ tí o lè máa ṣe ní abẹ́ àwọn ohun tí o lè máa ṣe tó jẹ́ iṣẹ́ ara, bóyá o lè mọ̀ tàbí o lè má mọ̀, ṣùgbọ́n either you know or you don't know. The works that you might have been doing, which might have been the works of the flesh, whether you know, either you know or not. Let me take you to the Bible for you to know. If you know before, let me now take things unto your remembrance. And probably, if you are not being aware before, then let me now open your eyes unto things critically. Let us go to the book of Galatians chapter 5 verse 19 to 21. Galatians chapter 5 verse 19 to 21. These are talking about the blood under the lust of flesh that we might have been operating either knowingly or unknowingly. Galatians chapter 5 verse 19 to 20. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń farahàn tí ń ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmọtínpa, ìríndòro àti owóhunni. Àwọn ohun tí mo wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọn nìyí kì yóò jogún ìjọba Ọlọ́run. Now the works of the flesh are manifest, which are these: adultery, fornication, uncleanness, lasciviousness, idolatry, witchcraft, hatred, variance, emulations, wrath, strife, seditions, heresies, envy, murders, drunkenness, revelling, and such like, of the which I tell you before, as I have also told you in time past, that they which do such things shall not inherit the kingdom of God. What I am saying is that if someone is operating under the lust of flesh, that Galatians chapter 5 verse 21 is telling us that person will not inherit the kingdom of God. Bí ènìyàn bá ń ṣiṣẹ́ ní abẹ́ ti ẹran, ohun tí Galatians 5:21 sọ fún wa ni pé irú ènìyàn bẹ́ẹ̀ kò ní jogún ìjọba Ọlọ́run. Either you are for you to reproduce for the world, either knowingly or unknowingly. And all these are abominations in the sight of the Lord, which are holy to bear unclean things. Ohun tí ibẹ̀ yẹn ń sọ fún wa, òun ni wípé fún ọ láti máa so èso fún ayé yìí, kó má ṣe so èso fún Ọlọ́run. Ó jẹ́ ohun tó burú jáì ní iwájú Ọlọ́run. In fact, ní iwájú Ọlọ́run pàápàá, láti lè máa wò ọ́ wípé o so èso fún, èèwọ̀ ló jẹ́ ní iwájú Ọlọ́run. Tó o jókòó tí ẹ wà
o ò dẹ̀ so èso fún ọlọ́run, o wá ń so èso fún ayé, o wá èso ohun tó yẹ kí o ṣe fún ọlọ́run, tó yẹ kí inú ọlọ́run kó dùn, ó túmọ̀ sí pé ojú ọlọ́run ò ní lè wọ̀ ọ́, bẹ́ẹ̀ dẹ̀ sì ni inú ọlọ́run ò ní dùn sí ọ, torí èso tó ń so nípa ti ara yẹn, àwọn ẹ̀mí kẹ́mí yẹn ó jẹ́ àwọn ẹ̀mí tó jẹ́ ẹ̀mí ìlera fún ọlọ́run. A máa rí nínú ìwé Habakkuk chapter 1 verse 13. Habakkuk chapter 1 verse 13. Ojú ẹ mọ́ ju ẹni tí ń wo ibi lọ, ìwọ kò sì lè wo ìwà ìkà. Ojú ẹ mọ́ ju ẹni tí ń wo ibi lọ, ìwọ kò sì lè wo ìwà ìkà. Nítorí kí ni ìwọ á ṣe ń wo àwọn tí ń hùwà àrékérekè tí ó sì ń pa ẹnu ẹ̀ mọ́, nígbà tí ẹni búburú jẹ́ ẹni tí ń ṣe lódodo. Though out of pure eyes than to behold evil, and cast not slow on iniquity. Wherefore lookest thou upon them that deal treacherously, and holdest thy tongue, when the wicked devoureth the man that is more righteous than he. What that place is saying is that once the wicked people are devoured the righteous man, how will that of the wicked man be able to be seen the good part of God? Ọba FM 100.